Modi lo ni bi mo se nde. Modi lo bi eja le modi bi eji laye ta. Eja ojo ni eje ki ba ye mi o ke ji doju mi se. Tori ibalagbado se, to fi de ko. Ibalobirin se to fi pe le oko bi jo ba se ba. Se biru won ni je bata lori jade le oko. Mo se bayi lo ni ejo ye mi ejo ju mi so. E laju ko ma da wa sojo mi loni ni o. Nitori wi pe babalawo temi o ku mo le ja. Emi kan fe won ni. Is that you? Baba la aye nta so ro ara re. Eyin o si fe won Nigeria ni. Baba. Ara leyun. Baba ro eja. Emi lo. Lo ja wo yewu mi baun laye ko ojo meke awo. Baba ejebure. Ejebure baba eje. E ti je ki lo to gbon wole mi baun. Nkan tin le mi mo baba. Kini le o? O koja ogbo ile baba. Kini ki lo le ona mi nbe? Na nbe. Baba mo je gbese ni. O gbese wo lo je. So tun je nle oloka o sanwo ni. Baba. O nje oloka bi bu o. Kin se loka ko mu so wa baba. Iru gbese wo lo wa je? Baba. Mo fe sowo ni kin jere. Mo pada wa sowo. Mo short ni baba. Owo wo lo se wa yi? Baba. Mo ya wo lo Palmpay 500,000 naira. Baba. Mo gbo pe won ni are wa fe yo subsidy. Na ya mu na I too much. Mo ba lo ya owo. Mo ara epo 500,000 naira. O wa mu mu lo too much. Mo wa debele ni be kin ko, kin lo ma ta. Akoda file lot. Wa ke po re lo. Ogun epo to won o ti kepo lo ah aba temi ti baje a sanu fun mi kini mo le se baba wa ma ti ka roro ru o wi fun opo ni baba ngbejo ni bi baba mo fe ke je wara yin ki n je wara mi be ni baba se ri iyawo omo e ba mi gba won le e de ba mi se pe owo ti mo ya yen sa ko ma be lo mi mo man baba ni bejo ba se gun to la se dana re a ma dana sun le emi ogboju onisegun mo safeku mo bekun wajakadi emi mani onisejo wo mi fun won baba ese ah eyin o sa mi da yes eyin o mo pe ba se n yo so be la n yo gbo eyin ro pe le ju awa Palmpay lowo ke gbo wa sa eh officer luwe sa o ya arrest him so Palmpay baba na won fe baba na fe mo ti roye so ye be se ma sa Let me handle this.